Who is this? Of Lagos State, the governor of Ekiti State, the deputy governor, and particularly our mother, Scott. to you, Olamas, I say, Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Scott now. We Scott. listen to your lecture. All of you across Lagos State, some came out of town. Listen to the clergy, to our Father, who had gone to answer the call of Almighty Allah, accepting into Al-Jannah Firdaus. Amen. To our mothers, it's not our loss, it's our loss. But we cannot be all alive forever. He has destined the day that we will depart. Render account of our good deeds. Today is the 8th day. Let us assemble to pray for Alhaji Lateef Kaode Jakonde LKJ. Well, if I start to write, I will write a piece. If I am a lucky one, grow up in their armpit. This is the house where I started to become a politician and my journey to political life. Allah. He said, go. We need many like you. Go to the Senate. The rest is issue. To our junior brothers and sisters, may God bless you and set you on the right path of success. Germany has many children, many, not just you alone. We are. And Allahu we Akbar. are. We truly are His children. Today is no more, but is still existing to the entire eternity. Today, we pray for Lagos State. We pray for Nigeria to give us more people, more leaders that are prudent, that are very honest, that give priority to the future, looking at what will become the life of the children. Nigeria equally is lucky. But when the crisis of military intervention and many other issues arise, we said we want that country. But he said he's no longer interested in becoming the president.
the means of chaos. We told him we wanted him to come and lead. He said no. The field is left for us. He has left an open field. There's no way one can say we will beat his record. It's already immature. It is only from our own character, our vision, that we drive our mission. Nigeria is currently facing crisis of insurgency, banditry, and all aspects of security. But God Almighty that made this country one of the largest and most resourceful countries will protect us. I appeal in his memory today is for us not to turn whatever challenges that we are facing right now to ethnic, tribal, and religious crisis. Only God Almighty Allah will judge your faith. Only Him that is perfect. Only Allah that we pray to direct us on the right path. It's left for you, left for all, left for me, left for you, Ulamas too. Allah. Ulamas, you are very, very, very critical in present situation. Prayers, commitments, your rituals, all the sermons, was geared towards peace and stability. I heard when I came in, if there is crisis, where do we go? We will submerge the entire West Africa. And there will be not enough space to accommodate us. Those who have seen the effect of war, the effect of tribal conflict, of religious conflict, we never want it for Nigeria. We pray to God to strengthen our mind, guide our faith. Amen. Put peace. Amen. And bring peace unto this land. Amen. May Allah bless all of us. Amen. Thank you very much. Thank you very much, sir. That was the speech of Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká panu pọ̀, Bismillah ìdínà fi fún bàbá wa Aṣíwájú àlékún àlàáfíà ara àti ìdúnà ta fún wọn. Gbogbo àgbọ́kànlé wọn kó má já sófo. Àánú Ọlọ́run kó máa bá wọn gbé Bismillah Rahmanir Rahim. Ila fi Quraysh, ila fi rihlata ash-shita'i was-sayf. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Now to the governor of Lagos State now. Excellency wa Governor of Lagos State, Governor of Ekiti State, Deputy Governor of Lagos State, àti gbogbo àwọn tí wọ́n jẹ́ aláṣẹ, wọ́n sì kí àwọn ìyá wa náà tí wọ́n gbẹ̀yìn, tí wọ́n jẹ́ èyí dáadáa fún ẹni dáadáa àtàwọn ọmọ náà. Ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tẹ́ fún mi yìí, wákàtí ìmọ̀ bí ṣe fẹ́ kí n sọ̀rọ̀ náà,
tí ń rí ọ̀rọ̀ kó sí abẹ́ ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún àmọ́ gbogbo ẹ̀ bó ti rí lágbára ọlọ́run ó kọ́ mi tí ń fi torí ààyè ọ̀rọ̀ nìyí bàbá tó lọ iye ọ̀rọ̀ ni wọ́n sì ti di ọ̀rọ̀ tí gbogbo èyí ó máa sọ lẹ́yìn àwọn tí wọ́n tún wá lọ́rọ̀ ni wọ́n tún wá ń jókòó àwọn tí wọ́n létí àti gbọ́rọ̀ ni wọ́n wá ń jókòó yìí báwọn láti wá sọ̀rọ̀ náà ní ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún kọ́lọ̀wọ̀n bá kí ó kọ́ wa mẹ́rin ṣe Àmín. Ọlọ́run dá wa nítorí ká lè sin ẹ̀sìn ìdá ń pè ní ẹ̀sìn tí Islam fi yé wa ní ẹ̀sìn ọ̀nà mẹ́ta náà ni ẹ̀sìn ó wà lára sísin lọ́hun tààrà lórí ọ̀nà tó là kalẹ̀ kọ́kọ́ lónìí Ọlọ́run ni òun dìkírí ẹ̀ ni Allah ta'budu illa iyyahu ẹ má sìn ẹlòmíì yàtọ̀ sóhun ẹ̀sìn tààrà òun ni ó wà là kalẹ̀ fún wa bá Nábì ṣe là bá ti kírun bá ti ṣe sàká bá ti gbọ́lọ́ngbọ́ bá ti lọ sí hajj bá ti gbààwẹ̀ ẹ̀sìn inú ni ìbádà ni. Wa bil walidayni ihsana. ẹlẹ́ẹ̀kejì báwo láti sin lọ́hun lára ẹlòmíì ara ẹlòmíì yẹn tó yàtọ̀ sọ́lọ́hun òbí làkọ́kọ́ Ọlọ́run fi tòbí lé wa bil walidayni ihsana sin lọ́hun látara àwọn ìyá rẹ̀ tó mú ẹ wá sáyé ìyẹn ni pé máa yá sí kọ́lọ̀ wọn bá ní gbákejì ni àṣóbí ni ọba jẹ́ gbákejì ẹ̀kejì ni yablughanna ó sọ indaka ọlọ́bẹ̀ al-kibara ahaduhuma aw kilahuma fala taqul wọ́n ti sẹ́kù bá akọ́hù wal wọ́n á kù miskina. lára lẹ́yìn òbí ó kù àwọn tó súnmọ́ ẹ àwọn alábàágbé àwọn ẹbí èèyàn sí lọ́run lára wọn ni lẹ́yìn ẹbí wal miskina wa ibn as-sabil. wọ́n tẹ̀sẹ̀ bí ìlà tó ní ìrìnàjò Wala tubazir tabzira. lọ́bẹ̀ Innal lọ́bẹ̀ mubazzirina má lọ bí ibi tí mo lọ kọ́nù ní èyí tí mo fẹ́ fàyọ ní pé látara ẹni kejì àwọn tó súnmọ́ ní àwọn tó jẹ́ ẹbí tó súnmọ́ ẹ ṣe dáadáa sí wọn wazil qurba wal yatama wal jari al junubi was sahibi bil janbi àwọn tí wọ́n súnmọ́ ẹ ẹjọ́ pàdé nínú mọ́tò ní ẹjọ́ pàdé bí iṣẹ́ ní o tẹ́ ń jókòó tira yín ṣe dáadáa sí wọn ẹ̀sìn ni gbogbo eléyìí ẹ̀sìn ni ìran kejì nù ní ìran kẹta ààrẹ gan-an sílọ́run lára rẹ̀ ìsílọ́run lára rẹ̀ ni Ànábì ní sallallahu alayhi wa sallam. lillahi alayka haqqun wa li ghayrika alayka Inna haqqun lirabbika alayka haqqan. لربك عليك حقا ولغيرك عليك حقا ولنفسك عليك حقا فات كل ذي حق حقه. Ọlọ́run níwọ̀ tó fẹ́ gbà lọ́dọ̀ rẹ fún ẹlòmíì níwọ̀ tó fẹ́ gbà lọ́dọ̀ rẹ fún ìwọ náà ní ìwọ̀ tó ara rẹ ní ìwọ̀ tó fẹ́ gbà lára rẹ kò fóun náà wá fún ẹnìkọ̀ọ̀kan ní ìwọ̀ ẹ̀ bó ti mọ̀ òun lárí lára bàbá wa Abdullatif Jákàndé rahimahullahu. nínú ọ̀rọ̀ tí kálukú ń sọ bó ṣe rí láì bù mọ́ ọ̀tọ̀ ní kéèyàn máa yìnyàn tó yá sí pé nǹkan tí ò ṣe ọ̀tọ̀ ní nǹkan kí nǹkan máa sọ̀rọ̀ fún rẹ̀ àwọn ní bọ́ọ̀lù wọ́n bá ń ṣe commentary ní ti ilẹ̀ Lárúbáwá pẹ̀lú àníkàlì ṣábáká tatakallam fi nẹ́ẹ̀tì kalẹ̀ kó mì fún rẹ̀ kó sọ̀rọ̀ jẹ́ kí nẹ́ẹ̀tì ó sọ̀rọ̀. jẹ́ kí nẹ́ẹ̀tì ó sọ̀rọ̀ tí bọ́ọ̀lù bá wọnú nẹ́ẹ̀tì ni ó mì fún rẹ̀ ni ó sọ̀rọ̀ pé bọ́ọ̀lù wọnú. Allahu Akbar. Bàbá wa Jákàndé ilẹ̀ Èkó yìí ilẹ̀ Nàìjíríà yìí mọ̀ yìí pé wọ́n ṣiṣẹ́ Allahu Akbar. ó mọ̀ yìí pé wọ́n wáyé Allahu Akbar. ó sì mọ̀ yìí ó hàn wípé wọ́n lapa láyé ọ̀hún wọ́n lapa sára tọ́lọ́hún
wọ́n lápa sára ọmọ ènìyàn tí jẹ́ humanity. Gbogbo à ń kọ́ school à ń ṣe gbogbo tó ní wọ́n lápa ní humanity ni. Ọmọ ọlọ́mọ tó ṣe tí ó rí bí kàwé tọ́nà ẹ bá jìn tí ó skúlù ẹ̀ ó jìn wọ́n wọ́ skúlù sí tòsí ilé ẹgbẹ́ kò gbọ́dọ̀ rìn ju iye kìlómítà kan báyìí lọ. Ìṣẹ́fọ́mọ èèyàn ni wọ́n sin lọ́hun lára èèyàn ni wọ́n wá sin lọ́hun lára ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n di dirú ipò tí wọ́n wà yìí tọ́ dì í mú tó fi kó gbogbo ọ̀rọ̀ jọ. Tẹ́bi ń pa ẹlòmíì, tẹ́bi ń pa ọmọ ẹlòmíì tí ò ríran rí. Ilé náà nìyí, ibi tí wọ́n gbé tí wọ́n fi jẹ gọ́fúnà ní, ibi tí wọ́n gbé nínú gọ́fúnà nígbàtí wọ́n wà ní gọ́fúnmẹ́ntì. Toyota Crown kan ni wọ́n lò ń gbà náà tí wọ́n lò ọkọ̀ ìjọba kankan. Ìjọ òlà tó fẹ́ rí wú ẹ̀ nǹkan ṣe òfò ṣe Nàìjíríà òfò sì ṣe Èkó yìí. Táàrọ̀ bá lọ táwọn kan bá lọ táà bá rí àárọ̀ orú ẹ̀ wàláhì làásìm òfò ni. Kò sí nǹkan tí wọ́n á fẹ́ ṣe gbogbo bílé ìtìrí bó ṣe rí yìí náà bí èèyàn kọ́ ilé tó jù báyìí lọ wọ́n kàn gbé jáde inú ẹ̀rù ìjọ kan fi wọ́n ṣe pé bàbá jáde inú ilé yìí kí èèyàn nílé mẹ́wàá kó lọ́gọ́rùn-ún lé kò lè sún gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà kọ́lá kò ní sún yàrá kan tán lẹ́ẹ̀kan náà ẹgbẹ́ kan bẹ̀ ní òmù kó gbé bẹ́ẹ̀dì tó jẹ́ 12 by 12 síbẹ̀ ẹgbẹ́ kan ìhà kan báyìí náà ní òmù náà wọ́n wá gbé jáde gbogbo ẹ̀yìn tí ó rí gbogbo gbẹ̀yìn tí ó jẹ́ òun náà ni àmọ́ ìgbẹ̀yìn tó ga jù gbẹ̀yìn lọ o ní gbogbo wa ta bá gbọ́rọ̀ ta bá ń sọ̀rọ̀ bá ń ké nínú Al-Qur'ani ni kọ́nà lọ́dọ̀ àwọn Christian náà wọ́n mọ̀ pé paradise wà wọ́n gbà á gbọ́ wípé paradise wà Al-Qur'ani fi ayé aljanna wà ta bá sọ̀rọ̀ aljanna àbí wọ́n ń sọ sí wa létí nǹkan méjì ni ó padà ni ó sáré lọ sínú làákàyè wa àkọ́kọ́ nínú tí ó sáré lọ sínú làákàyè wa náà ni pé bẹ́ẹ̀yàn ò bá kú kò ní dá aljanna so aljanna yẹn méjì ni nǹkan méjì wà lọ́wọ́ àbẹ̀ inú kó jẹ́ aljanna fẹ́ni rẹ̀ inú kó sì jẹ́ iná fẹ́ni ibi tó ṣe aburú ìkanu méjì náà ni àwọn àgbà ìgbé èyí tó hùn kó jẹ́ ń bẹ̀ kò bá jẹ́ fẹ́ni rẹ̀ tó ń jẹ́ aljanna kò bá jẹ́ ná fún ẹni tó ṣe aburú ìgbẹ̀yìn gbogbo nǹkan nù ní kò sí nǹkan kan míì kò sí nǹkan tó fẹ́ gbẹ̀yìn ẹ̀ mọ́ so inú ìgbádùn àbí kó sì jẹ́ yà kí wọ́n láǹfààní kéèyàn gbádùn láyé kó wá lọ jìyà lọ́hùn ọ̀hún yẹn ó gùn ju ayé tá ń lò lọ gbogbo ẹni tó bá lo 100 ọdún bàbá wa ilé ìsìn wọ́n lo 91 àbí 92 tí a bá jí wọn ní ìsinmi pé ọdún mélòó ẹ̀ṣẹ̀ lò láyé ní wọ́n kọ́kọ́ jámẹ́ bí ìṣẹ́jú kan báyìí bó ṣe rí nù ní كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها. ẹni tọ́lọ ń bá sì fún lẹ́mí gúngún jù lọ́mọ èèyàn ló lè lo 100 ọdún tó bá lé owó Ọlọ́run ni tó bá dín owó Ọlọ́run ni àmọ́ 100 ọdún lọ́mọ èèyàn lè lò bí ẹ̀fọn tó bá wà ní láfà àti yóò di ẹ̀fọn kò lè lo jọ́sẹ̀ méjì lọ tó bá sì dáyé pàgbín ọ̀sẹ̀ kan ẹ̀pàwẹ̀ ẹ̀pà òyókù erin 70 years ni wọ́n pa òyókù fún rẹ̀ ọmọ èèyàn 100 ọdún ni tó bá 100 ọdún yẹn gan wà hayyun kamayitin wọ́n bú tó ti sọ ìnà so bí ìgbà tí ò lóhun kankan ní àṣàmà kọ́díkà fáwọn torí pé kò ní padà wúlò 100 ọdún yẹn wọ́n tààrà ti hùwọ́ sáwísù wọ́n sákọ̀ àmúbà ìsá zàdàbà ọ̀dà zàlíkà ṣílẹ̀ lọ́bẹ̀ tí mo fẹ́ lò níbẹ̀ ẹ̀wọ̀ ni ẹ
pé 100 ọdún nípa àpín 100 ọdún tó jẹ́ pa àpín yìí ẹni tó bá lo 100 ọdún àwọn ọmọ rẹ̀ wọ́n máa ṣàdúrà fún náà ní ibi ọlọ́mọ máa jẹ́ káwọn ọmọ gbẹ̀yìn kú fún káwọn tó wà lẹ́yìn má ṣáájú ẹ̀rù tí ó tún máa bá gbogbo wọn nù ní àwọn tí ó ṣẹ̀yìn fún kọ́ má ṣáájú so kí wá ní kí ló lè ṣe kò lè jẹun bó ṣe jẹun mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní lè rìn bó ṣe rìn mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní lè bẹ́ sókè bó ṣe ń bẹ́ sókè mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ 100 ọdún nù ní 100 ọdún ta bá jí ẹni tó lo 100 ọdún tó wá dàbí ìgbà tó lo wákàtí kan láyé àbí tó dín ní wákàtí kan ọ̀hún tí gbogbo kálukú ń kó sí àwọn bàbá tó bí ẹnì kọ̀ọ̀kan wá tabaka bàbá 50 fẹ́nì kọ̀ọ̀kan ṣáàrí wọn kan padà ámàní lamma ra'aytu mawridan linnasi laysa laha gbogbo àwọn tó lọ lákọ̀ọ́kọ́ Minali kuruni lẹ́nà basọ́ọ̀lẹ̀ ìròyìn wà níbẹ̀ fún wa. Lámà wá ìtumọ̀ wà rí dáa. Wọ́n rí ibi tí wọ́n ń kó sí náà ní pé kálukú wọ́n ń gbé bọ́ọ̀lẹ̀. Lílmọ̀ tí lè sọ́nà wà masọ́jú. Wọ́n ẹ̀ jáde padà wá mọ́. Wọ́n rà ìtukọ̀ bí àná wà wù. Bẹ́ẹ̀ là ń rí ẹnì kọ̀ọ̀kan nínú àwọn èèyàn táwọn náà ń wo bẹ̀. Yẹ́múdí là sọ kírù wọlé kábírù. Ọmọ kékeré ń wọ bẹ̀, àgbàlagbà ń wọ bẹ̀. Láyé rìjì olùmọ́dì láyé. Àwọn tó ti lọ tipẹ́tipẹ́ ni kò sẹ́ni tó padà wá tó wá bá wa. Wàlá mi náà bá kí nàgà irú. Kò sì sẹ́ni tó ṣẹ́kù tó wọ́n wá kú láyé tí ò ní kú. Àìkọ́ntò á ní alámàhálàta àìnàṣọ́ra lè ọmọ sọ́yẹ̀rọ. Ó dé mi lójú, ó dákàlùkú lójú wípé ibi tí gbogbo wọn lọ yẹn gbogbo wa náà lọ bẹ̀. Àmọ́ wà síta fẹ́ mú bẹ̀ ní wípé Ànábì ní man adìlájá, man khafa adìlájá. Man khafa adìlájá. Ẹni tó bá bẹ̀rù yóò palẹ̀ mọ́, yóò di ewé bó fẹ́ rìnrìn òru ni, yóò mọ̀ pé òun fẹ́ rìn. Wà mẹ́nà àdílájà balaga limanzila. Ẹni tó bá palẹ̀ mọ́ bẹ́ẹ̀ láti rìn tó kó wọnú òru tó fẹ́ rìnrìn òru balaga limanzil ẹni tó palẹ̀ mọ́ ó máa gbóhùn ó délé. Alá inna silata Allahi ghaliya. Ọjà Ọlọ́run wọn. Alá inna silata Allahi al-janna. Ọjà Ọlọ́run ọ̀hún òun àlùjánnà tí gbogbo kálukú ń retí, tí gbogbo kálukú ò dábá ní tálọ́mà àlùjánnà owó tó náwó gbogbo ó náwó. Àmọ́ ìjà ṣiṣẹ́ ìbéèrè tí kálukú òbí rẹ̀ ọjà tó wọ́n la fẹ́ rà. Ọjà tó wọ́n la fẹ́ rà. Ọlọ́run yìí sọ́bọ̀ ọ̀fẹ́ kìí ṣoore ọ̀fẹ́ o. Bẹ́ẹ̀ nìkan bá rí dáadáa tó bá ṣe dáadáa Ọlọ́run ó san lẹ́san dáadáa ẹ̀ ọ̀fẹ́ dà ń bẹ̀. Ó ní òsìn atẹ́gùn tá ń gbà lọ́fẹ̀ẹ́ ṣe ọ̀fẹ́ atẹ́gùn tá ń gbà ẹ̀wọ́n láwọn tán gba owó rẹ̀. Àmọ́ tọ́lọ̀ fi rọ̀ wọ́n lọ́rùn lórí ẹ̀ náà ní pé ìmọ̀ tó fún wọn yẹn ó jẹ́ kí wọ́n sọ ọ́ di owó, kán sọ ọ́ di dúkìá. Sọ Ọlọ́run tó ń fún wa lọ́fẹ̀ẹ́ ó ní ká sin òun padà. Ìsìn padà a lè san owó, a lè sin tó tí ó ṣe déédé atẹ́gùn tó ń fún wa lásán. A lè sin tó déédé ẹ̀mí àti ọkàn tó ń mí fúkẹ́. Bẹ́ẹ̀ni ẹ ṣe ń mí fúkẹ́ tọ́kàn mí at least how many 72 times ló máa mí in a minute. 72 times yẹn Ọlọ́run ń ta iye bó ṣe mí yẹn, iye 72 torí in a minute. Wá wo iye in an hour, wá wo iye in a day, wá wo iye in a week, wá wo iye in a month, wá wo iye in a year. Ìjọ tí òǹkà ẹ bá pé onítọ̀hún ó dákẹ́ kò sí bó ti lè kọ́ ní. Dàkàtù qalbil mar'i qa'ilatun lahu. Tó wí fún ẹni pé Innal hayata daqa'iqu wa thawani. Daqa'iqu minutes ni wa thawani seconds ni. So bó ṣe ń lọ tó ń bọ̀ ní seconds ni, kí ló fẹ́ fi second ẹ ṣe, kí ló fẹ́ fi minutes ẹ ṣe, kí ló fẹ́ fi hours ẹ ṣe. Ìyẹn lọ́lọ́run béèrè. Àwọn wà láyé ọ̀hún
bin Mas'ud radiyallahu ta'ala oníkẹ́nìkan kọ lẹ́tà fún kó ṣàlàyé ayé fún kó fún wọn ní ọ̀rọ̀ nípa kí ló ń jẹ́ ayé ọ̀hún kí ló wá wí fún ètò wí fún ní pé innama dunya hulmun ó láyé dáwà yà lálásán lálá inú àláláwà wal akhiratu yaqzatun ìjọ́jọ́ àbá jásá kí á mẹ́ tó kú gbìm ìjọ́ náà ni ó lajú bàbá wa Jákàndé yìí ìjọ tí wọ́n dákẹ́ gbìm wọ́n lajú sọ́m bẹ́ẹ̀ ni gbogbo òkú yóò lajú sọ́m wọ́n lè àṣálà lóhun wà àṣínú àlá lóhun wà wal mautu mustayqizun ikú sì ni ó jí wa láàfin lajú sọ́m wa nahnu ashabu ahlamin ẹ gbogbo wa bá ṣe wà yìí ojú àlàláwà nígbà téèyàn sùn náà ni tó lóhun ṣa owó ohun kówó jọ lóhun kọlé lójú rẹ̀ tó bá jí láì dé kò ní rí ilé kankan kò ní rí owó kankan kò ní rí kankan àlálólá lásán bá ti wà láì bí yẹn kó ọrọ̀ ètò mo fẹ́ dábá mo fẹ́ dáwó mo fẹ́ dìbò bàbá aṣáṣùn kó dá ọlọ́run ò kọ́ pé kéèyàn wá dáadáa kò kọ́ kéèyàn wá gíga àmọ́ má wà lọ́nà bàjẹ́ man hasaba nafsahu wa biha tó bá ṣe accountability ara ẹ̀ tó bá ṣe irú ẹni bẹ́ẹ̀ ni ó là bàbá wa Jákàndé ṣe accountability ara wọn pé ọlọ́run fi mí sípò ó fún mi láǹfààní tí ń jẹ́ gọ́fìnà Lagos State kí ni mo rí ṣe wàláhì bàbá náà rí nǹkan kà wa khayrun nasi man taraka al-jawaba wa khayrun nasi man taraka al-jawaba èèyàn bá kú táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí béèrè tasa'ala an fadailihi unasun káyàn bá bí lè rẹ̀ pé kí ló rí ayé gbé ṣe wa khayrun nasi man taraka al-jawaba kìí ṣe pé ọjọ́ ọmọ mélòó ló bí iye ilé mélòó ló ní iye mọ́tò mélòó ló ní iye kìí báyìí mélòó ló ní khayrun nas èèyàn rẹ̀ man taraka al-jawaba nìkan bí pé kí ló gbáyé wá ṣe tí wọ́n ẹni bẹ́ẹ̀ wá rí nǹkan sọ bí bàbá wa Jákàndé bí wọ́n ṣe rí bí wọ́n ṣe ní àpẹẹrẹ láyé tí wọ́n lè rí nǹkan sọ àwọn èyí wò nàjá irú ẹni bẹ́ẹ̀ ni ó là wa man aqwa lójú wípé òun máa kú òun ṣèṣirò wájú Ọlọ́run yóò ṣiṣẹ́ rẹ̀ wa man khafa salima bẹ́yàn bá bẹ̀ wọ Ọlọ́run sẹ́lìmẹ̀ yóò là yóò bọ́pá bọ́sẹ̀ kúrò níbi ìyà wa man itabara abusara bẹ́yàn bá wòye yóò rí rẹ̀ an tafudai wa tahiji subla al-huda wa dakiri wa sharada wa anna ma siwaki gada fi qari lahadi lahu bayt al-bila والمنزل القفر الخلا والمريد سفر الأولى واللاحق لمتبع بيت يرى من ودعا قدمه وصدعا بعد الفضاء واسع قيد ثلاث أذرعين يرى من ودعا Qadamahu wa sodi'a kó tóbi tó ó sì lè kó wẹ́ tó Badal fadai wa sa' ẹsẹ̀ mẹ́fà pẹ̀lú Idu thalasi azru'in bá ti kìí bọ́bẹ̀ wọ̀ndọ́mà yóò gbá yóò sì fún mọ́ yóò sì ṣe rẹ́nu Allahu Akbar Badal fadai nígbà tó ní gbogbo ẹ̀ tó ní ékàsí ilẹ̀ tó ní kúrò lórí gbogbo ẹ̀ ibi tí wọ́n pè sí ẹ̀ kídù sàlásì ní àzùrọ̀ yìí wa ba'dahu wọ́n ẹ̀ṣẹ̀ wá gbé láàdì sínú Allahu Akbar wa ba'dahu Aridul ladhi yawil àṣẹ̀ṣẹ̀ wá gbé ẹ síwájú Ọlọ́run yawil ayé wa nifazi ibi tí ó kọ ẹni tó ní ìtìjú parí níwájú Ọlọ́run ẹni tó ní ìtìjú parí jù á kó síwájú Ọlọ́run ẹni tó ya aṣá lákò wọn síwájú Ọlọ́run aṣẹ́yẹn àtonítìjú gbogbo wọn ní ìlú pàdé wal mubtadi wal mu'tazi ẹni tó ṣe bẹ̀rẹ̀ wal mu'tazi àtẹni tá ń kọ́ ṣe wa man ra'a wa man ẹni tó darí ru'a
máa ń ròyìn àtàwọn tá ń darí gbogbo wọn lákòóso wájú Ọlọ́run a máa wá bí pé agbára ta fún ọ kí ló fi ṣe agbára ta fún ẹ kí ló fi ṣe ipò ta fún ẹ báwo ló ti lò ó sí gbogbo eléyìí òun lábí kálukú Fáza lè mọ̀ tẹ̀kí. àmọ́ bàbá wa di bẹ́ẹ̀ yá máa fáza lè mọ̀ tẹ̀kí ẹ wá bá ń wo èrè jẹfẹ́ ni tí ó là tẹ́ni tó bẹ̀rù Ọlọ́run tí ó jẹ ń jóná. Wọ́n ní bọ́ àbúdí ọdíwúkí. Ó ti bẹ̀rù Ọlọ́run tó sì fi ṣiṣẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní bá àbúdí ọdíwúkí ẹ wá bá ń wo èrè tó ń bẹ fún ẹrú kan gẹ́gẹ́ bí bàbá wa Jákàndé yìí kọ́díwúkí ta ṣọ́ọ̀kù. Sùwàlì sábìlì mọ́fíkì wàhálà yóò mílì fásá yìí. Àti bẹ̀rù ọjọ́ tí tó yá sí pé yá ọmọ tara ọ̀nà ha tẹ̀sẹ̀ hálùkù ọ̀lọ́mọrọ́dẹ̀ àti àmà àràbàt ọ̀tọ́dọ̀ kúlù záàtì hamlaha wàtàrà náà sàṣùgára wà máa hàn bí ṣùgára ولكن عذاب الله شديد. ìbẹ̀rù tọ́nà ìjọba bá ń wò tí ó máa bẹ fún wẹni bẹ́ẹ̀ a ti wá sọ kúrò bí ìṣíwá burú kò ní ṣe ìṣíwá burú torí kò ṣàbúrú. Fọ̀yà kására mọ́ bàgá. Ẹ wá bá ń wo òfò tí ó máa bẹ fẹ́ ni tó bàgá tó kọjá àlà. Wọ́n máa ń ta àdá ọ̀gọ́gá. Tó tún wùwà tóògì. Wọ́n ṣàbà ní aláàkàlẹ̀ wàgá tó tún wá dáná tẹ̀kalẹ̀. Lìmọ́ta ní náà ó máa ti máa ń. Torí nǹkan tó fẹ́ jẹ àti nǹkan tó lérò ó wá dọ́tẹ̀lẹ̀ ó dáná tẹ̀lẹ̀ gbogbo wa líla o gbogbo wa gbóná ha o. Wàmàtàámi kàmẹ́ mọ́tàám oúnjẹ tí ó jẹ àti kàmẹ́ nǹkan tó fẹ́ dà. Nǹkan fẹ́ jẹ àti nǹkan fẹ́ jẹ. Ẹ wá bá ń wo òfò tí ó máa bẹ fún ẹni bẹ́ẹ̀ kọ́lọ́ má jẹ́ aṣòfò. Bàbá wa Jákàndé yìí wọ́n ṣòfò. Alhamdulillah. Dájú ni pé kò sí ẹni tó ń sọ ọ̀rọ̀ kódà àwọn kò sẹ́ni tẹ́gun rí ẹnu ò lè sọ ọ́ tẹ́yìn. Allahu Akbar. Ní dáadáa tí wọ́n ṣe. Bàbá Jákàndé ló gbé Arabic teacher. Wọ́n gbé wọnú ìwé ní skúlù gọ́ọ̀mẹ́ntì tí ò ṣe yọ kúrò ń bẹ̀ dèní. Ọlọ́run ló á mọ iye àwọn tó tara bẹ́ẹ̀ gòkè tẹ́lòmí ń jẹ ń bẹ̀ títí dèní tẹ́lòmí ò kúrò ń bẹ̀. Ẹlòmí ti bẹ̀ gòkè, ẹlòmí ti bẹ̀ di ńlá, ẹlòmí ti bẹ̀ di ó padà proceed sí kìíní tí wọ́n ní doctorate lọ́wọ́ PhD. Bàbá Jákàndé yìí náà ni l'Árabíkì èyí tí bàbá Sheikh Adam fi gbé Jákàndé ìwòlíì ni. Allahu Akbar. Èyí tó ṣe àwọn oníṣẹ́gbẹ́ o àwọn oníṣẹ́lẹ́gbẹ́ UPN tí bàbá Jákàndé ṣe bàbá yìí ṣe UPN bàbá ò sì ṣe pàtì kan àmọ́ bàbá ò ṣe tawó lọ́wọ́ wákàtí wọ́n ń dá nípa ẹ̀sọ́ fáwọ́ lọ́wọ́ tó bá kírun àṣàdúrà fún kó wọlé tí ó bá kírun kò ní wọlé gbogbo fìtínà gbogbo bó ti lè òun kó lóòkè lọ́lẹ̀ tó kò ní débẹ̀. Allahu Akbar. But bàbá gba ti Jákàndé yìí. Allahu Akbar. Ìjọ táwọn military government tí wọ́n kó gbogbo wọn tí wọ́n ṣe kú tí wọ́n kó gbogbo wọn tí wọ́n tún wá mú bàbá Jákàndé yìí tí wọ́n tì wọ́n mọ́lé. Bàbá lọ bá ìdí àgbọn yìí pé wá èwo ni Jákàndé ṣe fún yín tí ẹ mú wọ́n nílò tó àwọn ò bá kankan inú ẹrú ẹ̀ àmọ́ ẹnu wípé ọ̀gá wọn ló kó bá nígbà tó ga sọ pé nínú gbogbo stéètì Lobo state Jákàndé ló dá owó jù fún pátì 3 million jọ́nà 1 million wípé làwọn fi wípé àwọn ọmọ Jákàndé lólówó so owó wo ló fi ẹ̀rí sí pátì tó fi rí owó adúrú owó bẹ́ẹ̀ fi dá fún pátì ìyẹn làwọn fẹ́ béèrè lọ́dọ̀ ẹgbẹ́ ajá sí pé bóyá owó stéètì ló fi ẹ̀rí sí
pátì. Allahu Akbar. Ọ̀tán bàbá ní tó bá rí bẹ́ẹ̀ ẹ fi àwọn gbọ́. Wọ́n wá pe bàbá wa aláya ọlọ́run fọ̀rọ̀ tẹ́ òkú wọn. Rahimahullah. Àwọn á ní kí lẹ́yìn ṣe fún Jákàndé ọlọ́run fi yọ kúrò níbi tí ó wà. Bàbá aláya ní Kùránì làwọn ń sá, bàbá ní yóò pẹ́ mbẹ̀. Allahu Akbar. Àwọn èyí sá Kùránì fún irú nǹkan bẹ́ẹ̀. Ó ní nǹkan tẹ́ sá tẹ́ máa sá, àmọ́ èyí sá Kùránì ẹ fẹ́ kó pẹ́ mbẹ̀ nú ni kò ní tètè jáde bọ̀rọ̀. Bàbá bá fún wọn ní orúkọ ìsinmi ọlọ́run kan nínú àwọn Asma'ullahil Husna. Eléyìí ni tẹ́ máa lọ ṣe fún. Tẹ́ bá sì ti ṣe tẹ̀sùbá tẹ́ fi ṣe báyìí ní tẹ́ ṣe ṣe. Ní bàbá fún wọn bẹ́ẹ̀ kìí sọ̀rọ̀ ọ̀tá. Tí bàbá ṣe ká dàmú ṣe lónìí. So wípé ẹ bá ti ṣe bẹ́ẹ̀ yóò jáde ọlọ́run ó túlẹ̀, ọ̀nà tí ọlọ́run ó fi gbà túlẹ̀ ọlọ́run yóò la ọ̀nà náà. Wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe àti kútúbà tí wọ́n lò tí wọ́n kà. Wọ́n á ṣe bàbá náà á jáde. Alhamdulillah. Mo wà ní hajj ní 85. Ìyá wa Aibatu Magaji Rahimahullah. àwa lọ ṣe tàwáàfù, a lọ ṣe àdúà nígbàtà gbé pé wọ́n ṣe kú. A lọ ṣàdúà ní haram. Wọ́n sì ti sọ bí téèyàn jókòó téèyàn máa ń ṣàdúà tọ́lọ́ máa ń gbà nínú haram. Bàbá ti sọ fún wa gbogbo àdúà tẹ́ fẹ́ lọ ṣe ibi báyìí kẹ́ máa ṣe báyìí níbi báyìí láàyè báyìí. Hayyakumullah. So bàbá gbé pé wọ́n ṣe kú. Okay. A lọ ṣàdúà ọ̀hún. A wá lọ ṣàìsúnyẹ mẹ́jú. Aṣàìsúnyẹ mẹ́jú ní àwọn Lagos State ni wọ́n ń ṣe àdúà ní ilé Lagos State. Lábálọ̀ èmi àfáàsàlá àti ọlọ́nfọ̀ọ́ kẹwọn àti àfáàsì dìk. Àwa débẹ̀ àjókòó. Èmi ẹnìkan ọmọ ẹgbẹ́ bá ọmọ bàbá ní àkàjókòó sẹ́gbẹ̀ẹ́. Wọ́n sọ̀rọ̀. Ìmáàmù UMC, Ìmáàmù Waliyullah, àwọn ni wọ́n wá jókòó, àwọn ìyá wa Mágàjí wà ń bẹ̀. Bàbá yẹn wá fẹ́ máa ṣàdúrà, fẹ́ máa ṣe kíní. Bàbá ìyá Mágàjí ọlọ́run fọ̀run tẹ́wọ̀n. Dákẹ́bẹ̀ sáfà ni wọ́n ni. Sáfà ni wọ́n. Àwọn àfà, àwọn táwọn mọ̀ láàfà ni bàbá Sheikh Adam. Àwọn táwọn mọ̀ láàfà ni Alhaji Aláya. Ìwọ ni ìmáàmù Jákàndé. Wọ́n ló ń kírun fún, ló ń ṣe gbogbo ẹ̀ fún, ó bá jẹ, ó bá mú, ó bá ṣe gbogbo ẹ̀. Kí ló ṣe sí nígbàtí Jákàndé wà láàmọ́? Ajé Adámọ̀ kò bá wá láwọ̀ epo, àmọ́ bá láwọ̀ ẹ̀jẹ̀. Subhanallah. Ọlọ́run fọ̀run tẹ́ ọ̀rọ̀ tí mo ń sọ ọ̀rọ̀ ìyá ni. Ìyá wa Abíbátù Mágàjí. Ajé Adámọ̀ bá wa láwọ̀ epo, àmọ́ bá wa láwọ̀ ẹ̀jẹ̀. Ìwọ gbogbo ẹ̀ ló jẹ́. Kí ló ṣe? Ẹ̀rù máa ń pè lọrin bàbá yẹn. Ẹnu lọrin wọn dùn. Ìlọrin ó yanjú ara ẹ̀. Lọ́rin ojú ààrẹ. Ìlọrin ó yanjú ara ẹ̀. Lọ́ba ní màmá wa lè fè mí wé àwọn tẹ́ wí yẹn. Ọjọ́ orí òun ò tó ti wọn. Ipò òun ò tó ti wọn. Ààyè wọn ò tó ti wọn. Tó ń bá sọ nǹkan kan tọ́jọ́ orí wọn ò tó nǹkan ṣe òun mọ́ gbogbo ẹ̀. Allahu Akbar. Allahu Akbar. Pé àwọn tí wọ́n kájú ẹ̀ nìyẹn tí wọ́n lè sọ.
so nípa bẹ́ẹ̀ kìí ṣe pé òun ò ka àwọn tí wọ́n ka tí wọ́n ṣó nìyẹn Allahu Akbar. bí ọmọdé tí ọwọ́ ètè kudà ní tó béèrè ikú tó pa bàbá rẹ̀ so òun náà lọ nù Subhanallah. ìdí tó wọn ò fi tán fi rí nǹkan tí ní so tí mo fẹ́ fàyọ́ bẹ́ẹ̀ ni pé ìyá wa ọ̀rọ̀ Jákàndé bàbá Jákàndé ó mú lẹ́mi wọn gan Allahu Akbar. tí wọ́n fi kú tí wọ́n fi dátáwọn náà fi lọ ní Allahu Akbar. ìyá wa bàbá Jákàndé yìí ọ̀rọ̀ wọn lọ́dọ̀ Sheikh Adam náà ó mú lẹ́mi wọn ní tí bàbá náà fi dákẹ́ Allahu Akbar. bàbá ò sì ní pé bàbá ò máa mùjámẹ́là ṣe pé à ń kẹ́yàn à ń ṣe kíní wọ́n máa ṣe in tí wọ́n fi lè dúró ti Jákàndé tí wọ́n tún bá campaign àdáadáa tó ṣe sínú Islam ni Allahu Akbar. bí gbogbo ọmọ ilé ìwé ṣe jẹ wọ́n ní gbèsè Allahu Akbar. tí gbogbo kálukú ẹgbẹ́ bàbá wa ni kọ́lọ̀n kó bá wa kẹ́ bàbá wa náà Àmín. ọlá dáadáa tí wọ́n ṣe Àmín. ọlá Kùránì ta ké yìí ọlá Àmín. tí wọ́n ti ń ké ọlá gbólóhùn kọ̀ọ̀kan tá ń fẹ́nu pè ááyà kọ̀ọ̀kan tá ń fẹ́nu pè àràfí kọ̀ọ̀kan tá ń fẹ́nu pè súnmù ni ìsìbù ni o júzíù ni o tó fi wá dórí Al-Kùránì kan látòkè nílẹ̀ ta ké pé ọlọ́run bá láti sọ́wọ́ bá máa kọ́ra ní àwọn Ọlọ́run gbogbo ń ta kàyí bá mú wọlé rẹ̀ àti ládà rẹ̀ kó máa jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ wa ó sì máa jẹ́ ìkẹ́ tí ó máa sọ̀kalẹ̀ látọ̀dọ̀ wọ Ọlọ́run kó lọ sọ̀kalẹ̀ sí ẹ̀mí bàbá wa ẹrú rẹ̀ bàbá Latif Jákàndé ọlọ́ba abẹ́rìjì wọn bá fi wọ́n sálì jẹ́nà bá gbé wọn dìde pẹ̀lú gbogbo àwọn tó parí ìdẹ̀ra lélẹ́lérí nínú àwọn ànábì Ọlọ́run àwọn tó ṣiṣẹ́ àwọn tó gba Ọlọ́run lódodo àwọn tó ṣe bá rìn ọ̀pẹ̀lú fún Ọlọ́run bá gbọ́dọ̀ ayé kúlọ̀ aláwọ̀ kan pẹ̀lú bísmìláyì rẹ̀ bísmìláyì rahman rahim qul huwa Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. ilé tí wọ́n fi ilẹ̀ ọlọ́run máa gbà ní Nàìjíríà. Àmín. Àmín. látọ̀tọ̀ ya gbogbo Àmín. ọ̀la ya nẹ́bà Àmín sallallahu alaihi wasallam. ọ̀la Fatiha. Bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín. níbí nídòkó wa yìí nínú àwọn tí a kọ́kọ́ ka ẹni tó máa jẹ́ first citizen ní Lagos State ní gọ́fúnà Allahu Akbar. àsìkò tí ọlọ́run ní pé kí bàbá ṣíwọ́ṣẹ́ sọ kọ́lọ̀ bá kó dúró tẹ̀yìn náà Àmín. kó pẹ̀lú yín Àmín. àti ẹ̀yin àti dẹ́kùtì àti gbogbo àwọn tó ń bá yín ṣiṣẹ́ pátápátá kọ́lọ̀ kó dúró tì kó pẹ̀lú yín Àmín. kó má ba èkó jẹ́ mọ́ yín lọ́wọ́ Àmín. ó sì má ba Nàìjíríà jẹ́ Àmín. ọlọ́run má tú wa ká o Àmín. má ba Nàìjíríà jẹ́ má yí kí Nàìjíríà túká o Àmín. wọ́n bá túká kò sí ìlú tó lè gbà wá kò síbi tá a lè sí lọ ṣé bẹ́ẹ̀ ni la fẹ́ wọ̀ ni àbí Congo àbí Cameroon àbí Niger ọlọ́run má tú wa ká ọlọ́run kó má tú wa ká ọlọ́run àyà nẹ́bà Sallallahu alaihi wasallam. àwọn aṣíwájú ṣé kí n pè wọ́n ní sínétọ̀ ni ọ̀rọ̀ pé former senator àmọ́ kò sí former senator is a senator àwọn leader ni wọ́n Lídà ní bàbá wa síwájú progressive all progressive congress àti leader nílẹ̀ Yorùbá yìí Allahu Akbar. ẹ̀mí èèyàn fẹ́ gbókọ̀ Bẹ́yàn fẹ́ bẹ́yàn kọ́. lọ́wọ́lọ́wọ́ Bàbá wa síwájú yóò àwọn ni lídà lówó ilẹ̀ Yorùbá. lọ́wọ́ tàà o Lọ́wọ́ tàbà yìí oòrùn tó ràn lọ́wọ́ báyìí o lídà wa nù. èèyàn fẹ́ gbókọ̀ leader ni ètò tí Jákàndé gbé kalẹ̀ tẹ́ḿpìlẹ̀tì ẹ̀ lẹ́yìn lò lẹ́gbé kalẹ̀ lẹ́wà bẹ̀rẹ̀ sí follow Allahu Akbar. ẹ develop ẹ̀ torí bàbá Jákàndé ló gbé roundhouse kalẹ̀ lálàúsá àti gbogbo ministry tó gbé lọ bẹ̀ ẹ̀yìn ló bẹ̀ bàbá náà ò lò bẹ̀ lọ́jọ́ kan Allahu Akbar. gẹ́gẹ́ bí ọ́fíìsì àmúkọ̀ kalẹ̀ ní tó kọ́ kalẹ̀ ní gbogbo kálukú wá ń rí lò lénìí ẹ̀yìn ló bẹ̀
ẹ̀tún wá fẹ́ lójú ẹ̀ develop ẹ̀ lèyí tẹ́ náà fi kalẹ̀ tẹ́ lò ẹ̀yin náà lò àwọn àmì ìlú ní sí ibẹ̀ ni gómìnà wa sí wà látòrí gómìnà Fáṣọlá ló síbẹ̀ ló lò as office roundhouse sí bàbá Jákàndé ìfilẹ̀ lẹ́yìn lò as office so ẹ wá ṣe gbogbo nǹkan tí bàbá Jákàndé gbé kalẹ̀ pé bí kò ṣe kó ríre lẹ́yìn wá ń follow template ọ̀hún lẹ́yìn ká lẹ́yìn lò lẹ́yìn rí díẹ̀ so Ọlọ́run má bà yín jẹ́. Amina. Ọlọ́run má bà yín jẹ́ kó tó tún yín ṣe. Àmín o. Ọlọ́run kó pẹ̀lú yín. Amina. Ọlọ́run kó Nàìjíríà wà ní káwọ́ yín ní ìsìn. Tó Ọlọ́run kó jẹ́ ẹrú sọ ẹrú dáadáa tẹ́ sọ. Ọlọ́run jẹ́ ẹrú là. Ẹrú dáadáa tẹ́ sọ dáadáa. Ọlọ́run jẹ́ tẹ́ ṣe dáadáa fún kálukú náà ló wà ní ààyè tí ó ẹlòmíràn ò lérò ẹgbẹ́ wọn tẹ̀ báyìí mí. Allahu Akbar. Àmọ́ bí àlá ni. So òun náà ó débẹ̀. Ọlọ́run lọ́mọ iye ẹni ẹsọ di gómìnà tí ò ronú ẹ̀rí fúnra rẹ̀. Tí ò ronú ẹ̀. So eléyìí náà tẹ tó gbà náà ẹ wà federal yìí Ọlọ́run kó pẹ̀lú yín. Ọlọ́run kó pẹ̀lú yín o. President wa tó wà bẹ́ẹ̀ Ọlọ́run kó dúró tì. Ọlọ́run kó dúró ti president wa ààrẹ wa ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run dáwọn náà sọ̀kalẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin náà Ọlọ́run kó pẹ̀lú yín. Ọlọ́run kó bá pẹ̀lú ẹ̀yin náà. Ọlá ìyànà Muhammad. Ọlá al-Qur'an. Gbogbo àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ àtàwọn gómìnà tí ẹ̀ ń darí àtàwọn tí wọ́n wà ní Peter wà yìí náà gómìnà Fáyẹmí àwọn náà wà ń bí yìí. Àwọn náà bẹ́ẹ̀ Ọlọ́run kó pẹ̀lú ìkọ̀ọ̀kan. Ọba former IG náà bẹ́ẹ̀. Former IG. Ọba Muslim Smith. Zaidu làwọn náà. Olùráyésá ni wọ́n. Ìgbésí ayé tiwọn náà bíi ti bàbá Jákàndé yìí ni. Èèyàn máa rí àríkọ́ṣe. Ẹ máa rí lára wọn bẹ́ẹ̀. Ọlọ́run kó dúró tì í kó pẹ̀lú. Bàbá Solomon àwọn náà bẹ́ẹ̀. Gos. Bàbá Gos. Ọlọ́run kó pẹ̀lú yín kó dúró tì í. Ọlọ́run kó bá dúró ti gbogbo yín lápapọ̀. tó gọ́vùnà Ọ̀ṣọ́ Shamsuddin ni. Bàbá wọn sọ̀bà náà bẹ́ẹ̀ Shamsuddin. Shamsuddin. Àwọn náà bẹ́ẹ̀. Orúkọ Tábíọ́lá fún wọn ni. Speaker of the House, Lagos State. Ọbaṣá. Ọbaṣá àwọn náà bẹ́ẹ̀ right honourable. Kọ́lọ́n kó dúró tì í kó pẹ̀lú. Ọlọ́run kó bá dúró tì í. Kọ́lọ́n kó bá yín kó ìkó dání Ọlọ́run nígbà ló ètò jẹ́ wọn. Chief of Staff gbogbo wọn ni wọ́n wà bẹ́ẹ̀. Ọlá Fatiha. Ọlá Fatiha, Deputy Governor. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir-Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم آمين. Ẹ ká sọ kí Allahu Akbar. Ẹ jẹ́ ká gbé orúkọ Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí. We say big thank you to Fadilatu Sheikh Habibullah Abdullahi Al-Ilori, who has just delivered the lecture. But while the lecture was going on, we had a lot of dignitaries that came in. I recognize Senator Ahmed Sani Yerima, former governor of Zamfara State. I recognize Senator Abigeni Olarabayu Solomon. I recognize the Speaker of Lagos State, Right Honorable Obasa. You all recognize. I also recognize the leader, national leader ABC, our father, our mentor, the national leader, no other person. Ikutoyawo ni Pai Baba, Baba wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ bá ń bọ́lọ̀ tóbi fún wọn. The leader of mankind, our leader and patron, Muhammad sallallahu alayhi wa sallam, the messenger of Allah and his apostle. May Allah bless him and give him peace, including members of his household, his faithful companions, and all those who follow the guidance that he brought until the day of Qiyamah. Please permit me to stand on the protocol already established because of time. And I pray that Allah will honor you. I pray that Allah will make the attainment of excellence in all good things easy for each and every one of us. This is the day of oration. I give my respect to the executive governor of Lagos State,
deputy, the governor of Ekiti State, former governor of Ogun State, and Asiwaju Bola Ahmed Tinubu, the leader. I give my respect to all of our elders, Alhaji Muslim Smith, and all. May Allah honor all of you. This is the day of oration. And the day of oration is the day of sophistry. And sophistry is about lying. More often than not, on a day like this, that we have come to pay respect to a departed soul. And an important one for that. It is usually very difficult not to lie, because it is part of the culture of the tradition not to talk ill about the dead. They say the dead is gone, is dead and gone. So don't talk ill, don't talk evil, don't recall bad things about the one who has gone. He has his hands full, he has enough to deal with. However, I'm very glad to say that today is such a very big exception to that. More often than not, when we come to give oratory like this, oration, we say things that are pleasant to the ear about the one who has died, because we must not say evil about the dead. But a big exception is our father, Alhaji Abdul Lateef Kayode Jakande, because we don't need to lie. He has spared us the trouble of having to lie. He is such a big library. He is not just one book. He is not a book of many volumes. He is a whole library. His life, his entire life, is a testimony of service. I want to ask at this point, what really is success? What do we reckon success to be? What is real achievement? Who is fortunate and who is unfortunate? Who has achieved and who has failed? The ultimate success is to attain Jannah. To attain the pleasure of Allah Ta'ala. It is not to have a chain of degrees. It is not to hold offices, X this, X that, X this, X that. It is not to build houses. It is not about wealth. It is indeed about the lives that you have been able to impact very positively. And if we have to keep count, in fact, Alhaji Abdul Lateef Kayode Jakande has impacted a legion of lives in many sectors, but this is not what I've come to recount today, because that has been adequately recounted. It has been written in the annals of history. It has been etched in gold, and it will never be forgotten. In a hurry, people will remember, because the hearts do not forget so easily. Alhaji Abdul Lateef Kayode Jakande has not only given fish to people, he has taught them how to fish. He has taught them how to manufacture fishing equipment. He has taught them how to dredge. He has taught them how to preserve. He has taught them how to process. He has taught them how to live and how to impact on the lives of others. Indeed, the real success in the sight of Allah is what is captured in the verses of the Quran that was recited to us when we are opening this program. وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ. Whoever ultimately on the day of accountability takes his book by his right hand. And he said, Umukira'u kitabiyah. Hey, come and rejoice with me. I have taken my book with my right hand. It is the great success. And who will take their books by the right hand?
It is the one that is of the greatest benefit to the greatest number of people. It is not the one that has mesmerized the people. It is not the one that has pulverized them. It is not the one that has sidelined them. It is not the one that has used them. It is not the one that has messed them up. It is not the one that has enslaved them. It is the one that has elevated them. It is the one that has given them a pride of place. And Alhaji Abdul Lateef Kayode Jakande is a flag bearer. He is a leader. He is an exemplar in terms of this. The world bear testimony. Most of the people here are also, witnesses to the fact that he did his best. He lived simply a very Spartan life. He had vision, and he pursued it with a sense of mission. He achieved the best that he could achieve, and he has laid a record, I'm sure, that those of you who are here are planning to beat. We are watching how much of the record you are going to beat and how much of the new record you are going to set. I'm sorry to say, Asiwaju Bola Ahmed Tinubu, you have before you and the world in your hand. Allah has challenged you before, is challenging you again now. This is another opportunity beckoning. I don't know. Allah knows best. If it comes, it is an opportunity for you to emphasize your place in history. The greatest challenge that is facing us today, I'm sure if Alhaji Jakande were alive, he would have risen to the occasion. And the greatest challenge before us today is the challenge of security. Security of lives and property. Security. It's a twin challenge indeed. Allahu Akbar. Banditry, kidnapping and all, and the challenge of COVID-19. A twin challenge that is very rare. It only takes visionary leadership. Leaders with vision and mission and vigor and the determination to succeed. That opportunity is beckoning. And it is also Governor Fayemi of Ekiti State, who is not new to struggle anyway. I think, I don't know when you were there, the day that Asiwaju disguised as someone who was disabled to escape in this country. He had opportunity, the best of opportunity that so many don't have. I'm sure if they have it, so many people would have left. What are you doing to secure the lives and properties of the ordinary people? The Quran charges, لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. Allah is charging you, all of you, our leaders, Governor Sanwo-Olu, his deputy, and you are doing well. You only need to do a little bit more. Governor Fayemi, this is an opportunity for you, and Allah is calling you. What reason, what excuse have you not to fight and struggle in the cause of God, in the cause of Allah, and on behalf of men, women, and children who, being weak, are ill-treated and oppressed, and who call, oh Allah, Akhrijna, save us, liberate us from this city whose inhabitants, whose leaders are oppressors. Appoint for us from yourself, by yourself, leaders who will be compassionate, who will be,
our friends who will be our carers. This is a call that Alhaji Jakande answered in terms of developing infrastructure. Your own call is different to secure the people, to secure this territory, to secure the values, to secure the land, to secure the hope. This is the challenge. May Allah help you. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. That was a good one from TV Mama.